èyí ni bí Adeleke ṣe wọlé ìbò ní ṣísẹ̀ntẹ̀lé àti ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan. ìlú Òṣogbo dàrú ní ìṣẹ́jú kan péré lẹ́yìn tí ọ̀jọ̀gbọ́n Joshua Ògúnwọlé, ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ gíga Federal University Ọ̀yẹ́ Èkìtì, kéde pé Ademọla Jackson Adeleke ló wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìbò gómìnà tí wọ́n dì lánàá ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. kì í ṣe Òṣogbo nìkan ni ariwo náà ti pọ̀ tí ijó náà sì gbàlú, tí àwọn onílù míín sáré gbé ìlú wọn jáde, tí àwọn ẹgbẹ́ sì ṣara wọn jọ tí wọ́n bẹ̀rẹ̀ sí jó kiri káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ni. paríparí ẹ̀ tiẹ̀ ni pé àwọn èèyàn míín tí wọn kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn míín tí wọn kò tilẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, inú àwọn náà dùn, wọ́n sì ń bá oníre yọ̀, wọ́n ń bá oníre jó, tí wọ́n sì ń ṣàjọyọ̀ bí ẹni pé wọ́n mọ Ademọla Adeleke níbìkan. ṣé oríire ò sí fẹ́ nìkan, ìdùnnú a sì máa ràn bí òòrùn. orí burúkú àti olórí ibú ẹ̀dá lẹ́nìkan kì í fẹ́ súnmọ́. ohun tó fa ìdí àjọyọ̀ yìí ò le o. títí tí wọ́n fi ka ìbò náà tán làwọn èèyàn sì ń bẹ̀rù, tí àwọn míín sọ pé wọn ò ní kéde orúkọ Adeleke o, pé wọn yóò yí kinní náà padà, wọn yóò da kinní náà rú, wọn yóò sì yí ìbò náà padà lọ́dọ̀ àwọn alágbára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ohun tó ti ṣẹlẹ̀ sí wọn rí ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀ o. pàápàá ìbò tí wọ́n dì ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí kan náà ní ọdún 2018, ìyẹn níbi tó ti hàn gbangba pé Adeleke yìí nìkan náà ló fẹ́ wọlé. àmọ́ tó di agbede méjì tí wọ́n ní ìbò náà kò tí ì parí, àwọn yóò tún ìbò náà dì láwọn ibìkan ni. wọ́n tún ìbò náà dì níbìkan lóòótọ́, níbẹ̀ ni wọ́n sì ti já Adeleke lulẹ̀, tí wọ́n fa Oyetọla Adégbóyèga lọ́wọ́ sókè, tí wọ́n lóun náà ló wọlé ìbò, tí ọkùnrin náà sì di gómìnà lé gbogbo Ọ̀ṣun lórí. ohun tó jẹ́ kí wọ́n máa bẹ̀rù eléyìí náà rèé. àmọ́ àwọn INEC àsìkò yìí kò gba ọ̀nà bẹ́ẹ̀. wọ́n gbọ́ àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa fún wọn. wọ́n dúró ti ìbò tí gbogbo aráàlú dì, ìbò náà sì ni wọ́n kéde. ọ̀jọ̀gbọ́n Ògúnwọlé kéde ìbò kọ̀ọ̀kan tí wọ́n dì àti ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tí kálukú ti wọlé. lẹ́yìn náà ló wá jẹ́ kí gbogbo ìlú mọ̀ pé kò sẹ́yẹ méjì tí jáde yẹ o, Ademọla Adeleke náà ni wọ́n gbé adé fún. ọ̀jọ̀gbọ́n náà kéde báyìí pé Adeleke wọlé níjọba ìbílẹ̀ Ayédáadé, Ayédire, Bolúwadúró, Ẹdẹ North, Ẹdẹ South, Ẹgbẹ́dọ̀rẹ́, Èjìgbò, Ìfẹ́dayọ̀, Ifẹ̀ Central, Ifẹ̀ East, Ifẹ̀ North, Ìléṣà West, Ìwó, Odò Ọ̀tìn, Oríadé, Orólú pẹ̀lú Òṣogbo. ní Ayédáadé, ọ̀jọ̀gbọ́n Fákáyọ̀dé ló darí ètò ìdìbò ibẹ̀ fún wọn. òun ló sì kéde pé 16,000 àti 4,600 ìbò 16,681 ni Adeleke ní, nígbà tí Oyèbánjí súnmọ́ pẹ́kípẹ́kí pẹ̀lú ìbò 15,719 15,719. Ọ̀mọ̀wé Samuel Sunday ló darí ìbò wọn níjọba ìbílẹ̀ Ayédire, níbi tí Adeleke ti ní ìbò 11,073 11,073, tí Oyèbánjí sì ní ìbò 10,000 dín díẹ̀ 9,910. ní Bolúwadúró, Rájí Olúwakẹ́mi tó kéde èsì ìdìbò ibẹ̀ ní 7,048 7,118 ní ìbò tí Adeleke ní, nígbà tí Oyèbánjí ní 7,000 ìbò àti 7,050. ní ìjọba ìbílẹ̀ Ẹdẹ North, ọ̀jọ̀gbọ́n Jacob Òpìlẹ̀ ló kéde pé Adeleke ní ìbò 45,000 ó lé díẹ̀ 35,427, nígbà tí Oyèbánjí tinú APC ní ìbò 10,403 10,283. ni wọ́n bá fi sọ pé agbo kì í ṣẹgbẹ́ ọ̀dà lọ́dọ̀ tiwọn o, pé kékeré kọ́ lè rin fi ju màálù lọ lápá ibẹ̀ yẹn. ní Ẹdẹ South, Ṣọlá Ọmọ́tọ́lá tó kéde èsì ìdìbò náà ní 26,192 26,188 ní ìbò Adeleke, nígbà tí Oyèbánjí ní ìbò 6,000
àti okòólérúgba-dín-kan 6,219. ìbò tí wọ́n dì ní Èjìgbò, ọ̀jọ̀gbọ́n Cecilia Akíntayọ̀ ló darí ẹ̀. òun ló sì kéde pé ìbò 18,532 18,458 ní Adeleke ní, tí Oyèbánjí sì ní ìbò 16,595 16,195. ìbò tí wọ́n dì níjọba ìbílẹ̀ Gbẹ́dọ̀rẹ́, ìbò 19,382 19,278 ní Adeleke ní. ìyẹn náà ló sì fi fàgbà hàn Oyèbánjí nítorí ìbò 11,454 11,194 ń lòun ní níbẹ̀. ní Ifẹ̀ Central, Adékọ̀yà Ìròmìnì ni olùdarí ìbò tibẹ̀. òun ló sì ṣe àkọsílẹ̀ ìbò tí wọ́n dì níbẹ̀ tó ní Adeleke ní ìbò 21,191 21,171. nígbà tí Oyèbánjí ní ìbò 16,000 16,913. ọ̀jọ̀gbọ́n Babátúndé ló darí ìbò tí wọ́n dì ní Ìfẹ́dayọ̀. níbẹ̀ ni Adeleke sì ti ní ìbò 7,247 7,427, tí Oyèbánjí sì ní 7,064 6,836. ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìbò 21,107 21,107 ní Adeleke ní, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Láìwọlá Fásọ̀rántì tó darí ìbò náà ti kéde. nígbà tí Oyèbánjí ní ìbò 18,094 18,396. ìbò 1,037 27,201 ní Adeleke ní, tó fi jẹ́ ọ̀gá àgbà ní Ifẹ̀ East. nígbà tí à ń bọ̀ ní ìbò 18,600 19,600, gẹ́gẹ́ bí Benjamin Ọmọláyọ̀ tó darí ìbò náà ti kéde. ní Ifẹ̀ North, ọ̀jọ̀gbọ́n Tajudeen Ọ̀pọ̀lá ló kéde ìbò tí wọ́n dì níbẹ̀. òun ló sì kéde pé Adeleke ló wọlé nítorí ó ní ìbò 13,400 13,878. nígbà tí Oyèbánjí ní ìbò 9,13 9,613. ní ìjọba ìbílẹ̀ Ìlá, ọ̀jọ̀gbọ́n Olúdọlápọ̀ Àmú ló darí ètò ìdìbò náà níbẹ̀. ibẹ̀ náà sì ni Adeleke ti ní ìbò 16,211 16,211, tí Oyèbánjí sì ní ìbò 13,416 12,934. ọ̀jọ̀gbọ́n Babátúndé Ọmọ́tọ̀ṣọ́ ló bá wọn ṣètò ìdìbò Iléṣà West. òun náà ló sì kéde pé 16,196 16,196 ní ìbò tí wọ́n dì fún Adeleke níbẹ̀, tí wọ́n sì di ìbò 12,016 12,756 fún Oyèbánjí. níjọba ìbílẹ̀ Ìwó, arábìnrin Kóyèjọ Fáṣakin ló ṣètò ìbò níbẹ̀. Adeleke sì ní ìbò 17,595 27,085. nígbà tí à ń bọ̀ ní ìbò 19,600 19,660. ní Odò Ọ̀tàn, 18,003 18,003 ní ìbò tí Adeleke ní, tí Oyèbánjí sì ní ìbò 15,295 15,435. ọ̀jọ̀gbọ́n Ademọla Adeleke ló sì darí ètò náà tó fi kẹsẹ̀ járí. ọ̀mọ̀wé Ọlábọ̀dé Ọlájídé ló darí ètò ìdìbò wọn yìí ní orí adé. òun ló kéde Adeleke bí ẹni tó mókè jùlọ nítorí 11,243 ìbò 21,343 lòun ní, tí Oyèbánjí sì ní ìbò 14,363 14,863. ìbò ìjọba ìbílẹ̀ Òṣogbo náà wà yàmì nítorí níbi tí àwọn olùdìbò ti rọ́ jáde jùlọ ni. ọ̀jọ̀gbọ́n Òdúeke Maximilian ló ṣètò náà. òun ló ṣètò ọ̀hún lóṣogbo. òun ló sì padà kéde pé ìbò 1,040 36,480 ní Adeleke ní,
tí Oyèbánjí náà sì jà fitafita bí ọkùnrin gan-an pẹ̀lú ìbò 30,000 àti 494 30,474. Ọ̀mọ̀wé Sunday Akínkúnmi ni olùdarí ètò ìdìbò àwọn gómìnà yìí ní Òròlú. Adeleke náà ló sì lékè wọn níbẹ̀ pẹ̀lú ìbò 12,352 12,352 nígbà tí à ń bọ̀ náà sáré tọ̀ lẹ́yìn bí ọmọ kẹyìn ẹ̀ léńjeléńje pẹ̀lú ìbò 10,000 10,622. Báyìí ló ṣe pé àwọn ìjọba ìbílẹ̀ 19 ní Ademọla Adeleke ti wọlé tí wọ́n sì fún ní ìbò wọn níbẹ̀. Àwọn ìpínlẹ̀ wọ̀nyí sì ní Ayédáadé, Ayédire, Bolúwadúró, Ẹdẹ South, Ẹdẹ North, Ẹgbẹ́dọ̀rẹ́, Èjìgbò, Ìfẹ́dayọ̀, Ifẹ̀ Central, Ifẹ̀ East, Ìfẹ́lódùn, Ifẹ̀ North, Ifẹ̀ South, Ìlá, Iléṣà West, Odò Ọ̀tìn, Orí-Adé, Òròlú pẹ̀lú Òṣogbo. Bọ́lá Oyèbánjí náà gbìyànjú. Ìjọba ìbílẹ̀ 11 ló mú. Òun ló mú Àtàkùmọ̀sà West, Àtàkùmọ̀sà East, ó mú Iléṣà East, Borípẹ́ àti Òbòkun. Bẹ́ẹ̀ náà ló mú Ìrèwọlé, Ìrẹ́pọ̀dùn, Ìṣọ̀kan àti Ọláolúwa. Àǹbọ̀ náà ló sì mú Ifẹ̀ South pẹ̀lú Ọlọ́rundá. Lóòótọ́ kò sí bí èèyàn yóò ti ṣe rìn tí orí kò ní mì o. Síbẹ̀ ìbò náà kò la rògbòdìyàn ńlá lọ bí ọ̀pọ̀ èèyàn ti rò pé yóò rí. Nígbẹ̀yìn kìnní náà lọ dáadáa ju bí ọ̀pọ̀ ti rò lọ. Bí ọ̀rọ̀ ìdìbò ti rí nù bìrìbìrì láyé ń yí, bẹ́ẹ̀ nìkan lò ní ẹlòmíì a sì tún lọ́la bìrìbìrì láyé ń yí o. Adeleke ló wọlé lónìí káyìn torí bó bá tún dọ̀la kan ẹlòmíì ni yóò tún wọlé, ó sì lè padà jẹ́ à ń bọ̀ yìí kan náà ni. Ọ̀làwọlá alága ló ń ṣe àkọsílẹ̀ ìbò gómìnà tí wọ́n dì ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti bí Adeleke ṣe wọlé ní àwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí fún ibùdó àgbáyé fún àṣà àti ìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú ìsinmi ọjọ́ ọ̀sẹ̀ òní o.